èmi lọ lọ́pẹ́ èmi mà lọ lọ́pẹ́ o èmi lọ lọ́pẹ́ èmi mà lọ lọ́pẹ́ o ẹ wá wòre bàbá ẹ wá wòṣẹ́ bàbá láyé mi èmi mà lọ lọ́pẹ́ o èmi lọ lọ́pẹ́ èmi mà lọ lọ́pẹ́ o èmi lọ lọ́pẹ́ èmi mà lọ lọ́pẹ́ o ẹ wá wòre bàbá ẹ wá wòṣẹ́ bàbá láyé mi èmi mà lọ lọ́pẹ́ o. ọlọ́pẹ́lọpẹ́ yẹ èmi á dúpẹ́ o ọlọ́pẹ́lọpẹ́ yẹ èmi á ṣoore bọ́mọdé dúpẹ́ àná arómìíràn gbà ó dájú ẹni àṣẹ lóore tí ò dúpẹ́ ìyẹn dàbí ọlọ́sàkónilẹ́rù lọ ni. May it not be said of me that I take your mercy for granted, ọba àwọn ọba. Come all ye the faithful, let us sing to the Lord our God. He's our rock and shield, the father of the fatherless, the husband of the widow. He is God in his holy habitation jàre. Olóore mi ẹ máa ṣe o, aláàánú mi èmi mọ́pẹ́ wá. Mo ronú títí kí mo lè fi dúpẹ́, bí mo ro kà tó fẹ́lẹ́ bí etí. Ìwọ òkúkú ní jẹ, ìwọ kì í jẹ dọ̀dọ̀ ìkírè. O kì í jàkàrà òsùn bẹ́ẹ̀ ló kì í jẹ yín ìjẹsà ọpẹ́ ló ń jẹ rẹ bàbá olóore ìdí èyí ń lèmi ṣe mọ́pẹ́ wá ijó ayọ̀ lẹ́sẹ̀ mi orin ọpẹ́ lẹ́nu ariwo ayọ̀ igbe ọpẹ́ àtẹ́wọ́ kó máa ró ṣẹ̀kẹ̀rẹ̀ kó máa dún agogo ọpẹ́ kó máa ké orin aleluya sólógo dídán tèmi yé mi tí mo fi ń gbó bí òkòtó tí mo fi ń rẹ́rìn ayọ̀ tí mo fi ń kọrin ọpẹ́ bẹ́ẹ̀ bá bí mi máa rí wí ohun tí ń pa mí láyọ̀ bí ọtí onídùúró mi ẹ máa ṣe o bó bá ṣènìyàn ló dúró ni wọ́n á ti máa ṣìrègùn àní bára ayé bá ní wọ́n á ti máa kùn báláwo ló bá bá mi ṣe agbèwúrẹ́ dúdú oníṣègùn bá ní agbágun tọ̀bọ̀nàjọ̀ agbórógbó agbóbì àtúnpẹ̀gbò pupa èló ni mo wá san fọ́ba ògo kò gbowó kò gbóbì kò gba kankan lọ́wọ́ mi fọ́kì àìmọ̀ iye oore ra bàǹdà tó ṣe fún mi ó ní kí n máa jó kí n máa yọ̀ kí n forin ọpẹ́ bọnu àbó ní àbó ńkọ́ ọ̀rọ̀ mi wá dàríyànjiyàn lójú ọmọ aráyé èmi ẹni àbátàkàrà tùpà èmi náà ló wá sọdà kìtàn náà wò ó fẹ̀jẹ̀ iyebíye rà mí padà ó sọ mí dolú ọmọ. You qualified me to have a person with saint in light títí láì lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ olúwa olóore fọ́kàn òjọ̀kan àánú tí mo rí gbà mo dúpẹ́ mo tọ́pẹ́ dá fún orí ọ̀fẹ́ àlọ́rí àbọ̀ọ́rẹ́ mo dúpẹ́ fún pèsè yín lọ́lọ́kan òjọ̀kan your divine and abundance provision lójoojúmọ́ mo dúpẹ́ mo tọ́pẹ́ dá fún ààbò tó dájú nínú òjò nínú ẹ̀rùn nínú òtútù nínú ooru mo dúpẹ́ mo tọ́pẹ́ dá òkè tálágbára gùn tó mí ẹlẹ òkè ọ̀hún ni mo gùn tí mo sọ̀kalẹ̀ láì farapa àìmọye alágbára ayé tó ti dẹni ilẹ̀ àìmọye àwọn tó nífọ̀n léèkánná tí wọ́n ti dẹni àná ìbámasẹ̀ tolúwa tó ti wà nígbà tiwa kí làwọn ìbá wa máa wí bí kì í ṣe tọwọ́ gbọgbọrọ tó ń jagun ayé wa àwọn ẹni ibi ìbá ti gbé wa mì láàyè omi wọn ìbá ti gbé wa lọ àbá ti dẹni ìtàn àbá ti dẹlẹ́yà lójú aráyé àwọn ẹni bí gbénú òkùnkùn tábà sínú ìmọ́lẹ̀ wọ́n pẹ́rí wa láìdá lọ́sàn-án wọ́n pè wá lóru wọ́n dúró lórí awọ wọ́n dúró nínú ìkòkò wọ́n jáwé wọ́n wágbò wọ́n gúnṣẹ́ lódó wọ́n rorí eku wọ́n rorí ẹyẹ wọ́n ṣèpèsè wọ́n gbẹ́bọ torí ọmọ ọlọ́run gbogbo ẹ̀ pàbó òfò ọjọ́ kejì ọjà ló já sí olúwa ẹ mà ṣe o aláàbò nílẹ̀ Góṣẹ́nì you are my saviour my shelter my shield the horn of my salvation my defender the lifter of my head you are my all in all àlọ́ ń gbogbo nínú ohun gbogbo lẹ́jẹ́ fún mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo ìgbà táwọn ẹni bí súnmọ́ wa láti jẹ rárá wa ìwọ fomi àtẹ̀jẹ́ wọn bọ́ wọn yó wọ́n ṣépè wọ́n pògèdè wọ́n ṣàyájọ́ gbogbo ẹ̀ lórí irọ́ ni simply because there is no enchantment neither is there
any divination against the child of God. Allah ti kọ́ wípé touch not my anointed and do my prophet no harm. Àwọn ọ̀tá béèrè wọ́n níta ló gúnyán fún wa tó nítọ́bi òṣòro àníta lẹni tó ń kì wá láyà náà tá a fi dúró tiri nínú ogun. Wọn ò mọ̀ wípé ìròmí tiwa tó ń jó onílù wọn ń bẹ lórí ìtẹ́kùnrẹ́bì kan. Tó gbogbo ọlá gbogbo ọpẹ́ gbogbo ògo gbogbo agbára fọ́dún àgùntàn tó jòkó sórí ìtẹ́ lọ́run. Ó ṣé o ọba àwọn ọba síbi ilé mi ò gbọ́lúdé òkú èkó tán lọ́bẹ̀ ìyẹ́ ẹlẹ́kọ̀ọ́ wá síwó mi ò tẹ̀ bàtàn kí n gbégbá ọbẹ̀ káàkiri. Mo gbẹ́ kó ṣe é gbé bàbá ẹ ṣé mo gbẹ́sẹ̀ ẹsẹ̀ mi ò kọrìn bàbá ẹ ṣé orí mi ò gbàbọ̀dé ibi mi ò bọ́wù lọ́rùn kí n má rìn òhò kiri. Ayé ò sọ mí sókolombo mi ò fowó romi ẹ̀jẹ̀ mi ò ṣaláìtó iṣẹ́ mi ò dìṣẹ́ bẹ́ẹ̀ ni mo ṣaláìní mi ò gbégbá bára lójú pópó. I am counting my blessings. I discovered the uncountable because with you everything is doable. I have tasted of your goodness in the land of the living. I am the one you have chosen to display your beauty. Ó dùn sí bàbá mi ẹ dùn sí o ẹ dùn bá rìn o ẹ dùn bá lò o ẹ dùn gbójúlé ẹ dùn fẹ̀yìntì olùgbèjọ́ ọmọ òrukàn àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. Some trusted in chariots and some in horses. Wọ́n ṣubú yakata wọ́n dá láìsí. But we trusted in your mercy and we are standing strong in the midst of the storm. Fìbùkún f'Olúwa ìwọ ọkàn mi àtòun gbogbo tó wà nínú mi. Fìbùkún f'Olúwa má ṣe gbàgbé gbogbo rẹ tó ṣe. Ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ẹni tó tán gbogbo àrùn rẹ ẹni tó rẹ ẹ̀mí rẹ padà nínú ìparun ẹni tó fi ìṣẹ́hùn ìfẹ́ àtìyọ́nú rẹ̀ dí ọládé ẹni tó fún dídára tí Ọlọ́run ìgbàgbé rẹ̀ sì dàbí ti idì. Àwa sáré kò rẹ̀ wá bẹ́ẹ̀ láàrin àárẹ̀ kò mú wa. Alánú iná ayé kọjá iná ayé òjò wa. A bọ́ sínú alágbára omi kò rí wa gbé lọ. Ó sọ wọ́n dàgbàdo inú ìgò. Àwa dàwò mọ́jú fọ́tà wọn ò rí wa gbèsè. Àwa náà kọ́ o ọwọ́ Olúwa ló ń ṣe ribiribi. Apánínà rẹ̀ ló ń jà fún wa. Èyí la ṣe mọ́pẹ́ wá la ṣe mújó wá amúlù wá láti san nínú oore tó ṣe. Títí láì lọ́pẹ́ wa lọ́dọ̀ rẹ̀ onídùúró àtàtà olórí ọ̀fẹ́ jùlọ mímọ́ mímọ́ nínú ọlá ńlá tẹ́wọ́ gbọ́bọ̀ pẹ́ tá a wá rú ságbàlá rẹ̀. Ọba àdàgbà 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 má pààrọ̀ òye.